Happy birthday to you, Abdulwaheed kò pẹ́ láyé o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀ kó dàgbà dógò láyé. Ọmọ Jagun Ogidigba màmá lọ lọ́jọ́ ìbí èní o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀ kó dàgbà dógò láyé. Mo ń gbàdúrà kó pẹ́ láyé, à ń bẹ lọ́hùn kó má yàn kú o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀ kó dàgbà dógò láyé. Ọmọ Jagun Ogidigba o, Alh.Abdulwaheed Àtàndá Àjàó Olúmọ̀ta ọmọ olúgun lábùwá o. Mẹ́bẹ̀yìn lọmọ olúkànkún, ẹ̀yìn lọmọ sọ̀hún l'Ógbómọ̀ṣọ́ ilé. Ọmọ jogi oró máa kan dẹ, àfin òkẹyọ ọmọdé àrẹ̀sà, àfin ìbákẹyọ o. Àfin ìbákẹyọ o, ǹbá mẹ́gbà kàfin lójú o. Ṣe bẹ́yìn lọmọ tútù kan ojú tútù, tútù kan ojú tútù lẹ́ẹ̀dẹ̀. Ìrì tí mo rí ni mo fi tún yọ̀ lẹ́bùrú ilé, rírí tí mo rí ni mo fi túpo nílé mọ́dẹ. Ẹ̀yin lọmọ ṣe ni wọn ò ṣe ni, ṣebí fèní sépo ní bára rẹ̀ sà nínú o. Wọlé ògùnpo níyàmọ̀dẹ lára, ara rẹ̀ sà dúdú lẹ́gbọ̀n pupa làbúrò. Ojú ló fi dúdú náà fi fọmọ fún pupa, ẹ̀gbọ́n joyè o. Àbúrò náà jẹ ẹ̀jẹ̀ dúdú tán o, ẹ̀tún jẹ pupa. Ẹ̀yin lè jí òdìmọ̀dẹ rẹ̀ sà, elépo mọ̀yànrẹ́ epo sí mi o. Ẹ̀yin ata ni mo sùn látàná, ọmọ kéèké o, ọmọ kéèké. Ẹ̀yin lọmọ kéèké tí já lálọ́, ẹ̀yin lọmọ kéèké tí já mẹ́rìndínlógún o. Ọmọ kéèké ṣubú, ọmọ kéèké dìde o, ọmọ kéèké o. Ìyẹn nìkan ni yóò gbọ́jà gbèsè. Epo kárẹ́lé ara yín nàjà àmọ̀dẹ, epo kárẹ́lé ara yín nàjà abẹ́rúdá. Bí mo bá bẹ́rúdá tí mo bọ́ bá tán, máa kù jìjà dóye mọ́dẹ rẹ̀ sà. Ìnà tí mo gbọ́ mo ṣe bí wọ́n yóò ràn ni. Àṣé wọn kì í nàyàn nílé ara yìí rẹ̀ sà, epo ni wọ́n fi ń nara wọn nílé ara ọmọdé. Bọ́dún bá ti dé nílé ara yìí rẹ̀ sà o, gbogbo ọmọ kéékèèké o, wọn a máa gbèrú wọn sin bàbá wọn bọ́. Àwọn àgbàlagbà ibẹ̀ wọn a gbèrú wọn sin bàbá wọn bọ́. Ṣé bẹ́yìn lẹ mẹ́wúrẹ́ jiyàn nígbà ewúrẹ́ kú, ẹ má gùntàn jẹ ká nígbà gùntàn rọ̀rùn. Nígbà tẹ́sìn kú, ẹ̀yin lẹ́rọ̀ mọ́ ìrù ẹ̀sìn lòrìṣà rẹ̀ sà. Ohun márùn náà lérí lé rẹ̀ sà o. Wọ́n sọ pé àwọn lè so ohun tó tóbi. Alákànlérí o, alákànlérí wípé òun lè fọpo. Ta ló lè fepo aláǹkàn sebẹ̀? Aláǹtakùn lérí o, aláǹtakùn lérí pé òun lè ràn o. Ta ló lè fowó aláǹtakùn ránṣọ o? Ọ̀pọ̀lọ́ ń lérí pé òun lè solẹ̀kẹ̀. Ta ló lè solẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ mọ́mọ́ rẹ̀ lọ́rùn? Yínmíyínmí lérí pé òun lè sọṣẹ. Ta ló lè fọṣẹ yínmíyínmí wí ọmọ rẹ̀ o? Àkókò sọ pé òun lè gbẹ́dọ̀ o. Ta ló lè fodú àkókò gúnyán mẹ́wàá tó di ìran? Ọmọ ọba tí ń jẹpo o, ọmọ ọba tí ń joyin, kì í jòrí mọ́dẹ rẹ̀ sà. Ọ̀pẹ mẹ́sàn-án ló wà lóde rẹ̀ sà o. Afẹ́fẹ́ wo méjì yóò keje, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wo méjì yóò karùn-ún. Márùn tó kù lóde rẹ̀ sà o, ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́. Márùn tó kù lóde rẹ̀ sà ló ń sọba lóore. Ẹ̀yin lọmọ ọlọ́pẹ́ kan ọ̀pẹ kan tó ti dìbòdò lájẹjẹ ilé. Ojoojúmọ́ ni wọ́n fi ń sọba lóore. Ọ̀kan fọba lépo tó fi ń jẹṣu, ọ̀kan fọba lọ́wọ́ ìgbẹ̀lẹ̀ o, ọ̀kan fọba lékùú rọgbọ̀gọ̀dọ̀ tí wọ́n fi ń rí ọmọ rẹ̀ sàlẹ́kùn o. Ọ̀kan fọba lẹ́yìn ìtàn tó ń fepo sọ́ba lẹ́nu, ọ̀kan fọba ní ìgbágó tó fi ń dáná o, ọ̀kan fọba lẹ́mu tó ń mu nílé mọ́dẹ. Bọ́dún bá ti dé nílé rẹ̀ sà o, àwọn ọmọ kéékèèké o, wọ́n á gbé irú ẹ̀sìn bàbá wọn bọ́. Àwọn àgbàlagbà wọ́n á gbé irú ẹ̀sìn bàbá wọn bọ́. Olasunkanmi ara rẹ̀ sà, máa kì í ẹ́ lákìkì tán délé bàbá tó bí ẹ lọ́mọ. Jagun Ogidigba o, nírẹ̀sà nírẹ̀sà, Gbogbo ọmọdé nírẹ̀sà nílé. nírẹ̀sà nírẹ̀sà, Gbogbo ọmọdé nírẹ̀sà nílé. abẹ́lẹ́po pọnmi. Gbogbo ọmọdé nírẹ̀sà nílé. Dákun àjèjé onírẹ̀sà, Gbogbo ọmọdé nírẹ̀sà nílé. nírẹ̀sà nírẹ̀sà. Gbogbo ọmọdé nírẹ̀sà nílé. Mo bẹ́lẹ̀ polo ní o, Epo tó ro kínkín. lónìí o.
ṣe bẹ́yìn lọ́mọ Olúrónbí o Olúrónbí kú ọjà ẹ̀kú ẹ̀yin lọ́mọ Jìmí Elékànbí ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ gbogbo ara kìkì ogun ọ̀jẹ̀ tí kì í jẹ́ lè dífá o àfi mèdùnbù Olúrónbí gbogbo ẹran ní jíjẹ ọ̀jẹ̀ bí abẹ́rẹ́ la ṣe gbé Olúrónbí odónigi ìkòkò lámọ̀ èyí tẹ́ yí dó ọ̀jẹ̀ mo ní ẹ má ṣe ìkòkò tàbá yí kòkò inú alámọ̀ àbàjẹ́ Olúrónbí odónigi ìkòkò lámọ̀ o ẹ̀yin lọ́mọ èké wọlé kó rọ̀kàdà onínúure wọlé ó ta mi sápẹ́ ẹ̀yin lọ́mọ akú mọ́dọ̀jà ara sọ abèdìdì aṣọ pélémọ́ ẹ̀yin lọ́mọ Olúrónbí Elékànbí ọ̀jẹ̀ gbogbo ara kìkì ogun ẹ̀yin lọ́mọ kú jẹ́ra o ara igbó sokùn o ọmọ agbẹ́gi wúrúgú ṣegi láyà ọba ọ̀jẹ̀ pagidà sọ́gidà ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn Olúrónbí Elékànbí ọ̀jẹ̀ bíi bí abẹ́rẹ́ la ṣe ké Olúrónbí odónigi ìkòkò lámọ̀ ẹ̀yin lọ́mọ mẹ́ẹ́mẹ́ mẹ́ta o ọmọ ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà lábùrẹ̀ ìwọ jèjì kémi jèjì kí mẹ́ta tó kù òpòórá o Olúrónbí ọ̀jẹ̀ Elékànbí ọmọ elégúngún ọ̀rọ̀ bọ̀ǹkì ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ o ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ bí abẹ́rẹ́ là ń ṣe ké o Olúrónbí ọ̀jẹ̀ Elékànbí ọmọ elégúngún ọ̀rọ̀ bọ̀ǹkì ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ o ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ ẹ̀yin lọ́mọ ọ̀jẹ̀ bí abẹ́rẹ́ là ń ṣe ké o ọ̀jẹ̀ kọ́ o ọ̀jẹ̀ ni ọ̀jẹ̀ gbogbo ara kìkì ogun ọ̀jẹ̀ ni Olasunkanmi o ọ̀jẹ̀ ni Abdulwaheed ọ̀jẹ̀ ni Àjàó Olú.